Allowance no dey for person wey no get sense. Lẹ́yìn ká máa wo ṣàṣàwọ̀ gbọ́n kankan mọ́. FEDRA àwọn àjẹ́ tó mi gbó gìjìgìjì. Àwọn àjẹ́ FEDRA àwọn ológbò mọ̀ ṣe. Àwọn àjẹ́ FEDRA àwọn àjẹ́ tó máa ń dàbòrú. Ẹni mọ̀ wọ́n ó kó wọn. Hello ẹ̀gbọ́n ọ̀nà Ṣàngó ni mo wà báyìí o mo ti gọgbó sára ọlọ́pàá tí mú mi tó gate ẹjọ́ ẹ bá ń bá DPO sọ̀rọ̀. Ìjú Tiger ọmọ ẹkùn Ismail FELA 2 DPO kẹ̀ tí wọ́n ti ń dán DPO ti lọ fà. Kó jẹ́ ni mo sọ Ìjú Tiger mi ò ní kó fi sápò wọ mọ́tò. Ó yá má gbọ́ kó ṣe dúró wò lójú kókó bí ojú commando. Pass carbon ó ti ń lọ fà. Àwọn àjẹ́ ńláńlá kó ń bẹ̀ náà má wà bẹ̀ mọ́ àwọn àjẹ́ FEDRA ló wà ń bẹ̀ náà ó kì í ṣe. Túlẹ̀jọ́ ẹni tó bá bẹ́ ànábì àbẹ́ ṣògolo ní fáyà irú àbọ́kí ló lo dága ṣọtí gò mọ́mẹ́ àná dangaria. Èyàn púpọ̀ ló jẹ́jọ mọ́. Ẹran yìí ló ń jẹ́ nọ́mọ̀. Ẹ dàgbà bí kẹdànù. Wotowoto dey bring money. Space. Àwọn gíran tó níran lójú bá fọlọ́ fi sniper tí ò ní bọ́. Correct, I tell you, your own police no fit reach àwọn soldier torí ìjà ìsàlẹ̀ kọ́ lélẹ́yìí. Ọmọ àgùngàn bíi season film. We are the jungle mafia. Ọmọ àṣẹ wash kelebe. Ọmọ àjẹ́ FEDRA. Igbákejì general mafia. Jẹ́ ní pé ìjáwọ́ ìjà ò sí. Always guide. Ẹlẹ́fọ́gò jungle mafia igbákejì general mafia àjẹ́ FEDRA.